ọlọ́jọ́ ìbí o ìjó ti yá. máa jó máa yọ̀ máa yan fanda. àpáta dé àpáta pàrẹ̀ ewìdé èrò gbogbo yẹ tẹ̀lé mi ká lọ ó yálé ààrẹ Ismail oríkì lọ́mọ olórí rẹ̀ dé ènìyàn tí mo rí tí mo ká pọ́lápọ́ tí mo ká pòlápò tí mo ká pata sórí àpáta owó bàbá Abdullahi bàbá Amina bàbá Mabubat bàbá Sakariya okú ọdún okú yèdùn ẹ̀rìnmọ̀jẹ́ níjẹ́lẹ̀ bàbá rẹ̀ MC Blessing náà ó yá súnmọ́ mi síbí wá bá ń kọ́ ọmọ ẹlẹ́rìn o. ẹ̀rìnmọ̀jẹ́ ọmọ sàájà òwò ọmọ eléwé ńládọ́gba òróró mòró tẹ̀rìn wágùn ẹ mọ̀ wẹ̀rìn lójú òkun èèyàn tí ó wẹ̀rìn lójú òkun mo ní ẹjọ́ tọ́jú àpò òdẹ kọ́ tọ́jú ọ̀fà bàbà kọ́ wá tọ́jú bà sípèrè nínú gbó torí àwọn lọ́mọ èjì kan èyí tó yà dínà ní pópó lówé kọjẹ́rú ẹlẹ́rìn ó lè roko kọjẹ́wọ́ fa ẹlẹ́rìn mo lè rodò ẹni ẹ̀rìn mọ̀jẹ́ bàtà lọ́fà tí ọ bá kú ìwòye ọdún mẹ́ta òní orí ni wọ́n ti wọ́wé porogodo gẹ́gẹ́ bí iṣu ààrẹ Ismail oríkì lọ́mọ o orí ajẹ́ kó o gbó kákáká kó o fẹ́ wo orí sọ̀gà ṣèyí ṣàmọ́dún ṣẹ́